wúlùmọ̀ sáwọ̀ ìlà àyà sídá ìpín òní ṣàgbákò yíyọ ìṣẹ̀dá mi má jẹ́ ṣàgbákò ayé rá ọlọ́run abíòye. omi ló fi ṣe wọ́n ṣá omi ló fi ṣe wọ́n ṣá. àwọn yíyọ àti ìdúpẹ́ oníbú ọ̀rẹ́ oníbú ọ̀rẹ́ oníbú ọ̀rẹ́ àrùlábà àti ìdúpẹ́ oníbú ọ̀rẹ́. Oòrùn tí ń ràn àtàfẹ́fẹ́. Oòrùn tí ń ràn àtàfẹ́fẹ́. Gbogbo ìwé kò sọ bẹ́rẹ̀. Ológun ìlú sì dára. Òfin ìdàrá. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ̀tọ̀? Oníbú ọ̀rẹ́. Wọ́n nílé wa gbogbo. Wọ́n ara yìí lè wá gbogbo. Gbogbo ayé gbogbo ayé. Àwa yíyọ. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Àwa yíyọ àti ìdúpẹ́. Oníbú ọ̀rẹ́. Àwa yíyọ àti ìdúpẹ́. Ọlọ́run olódùmarè. Ẹ̀ka lè bọ́ ọgbẹ́ jù. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. ọgbẹ́ òtítì oníbú ọ̀rẹ́. Gbogbo ayé gbé Jésù ga áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ wá dé lọ́ba àwọn ọba gbogbo ayé o. Gbogbo ayé gbé Jésù ga áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ wá dé lọ́ba àwọn ọba. Ọlọ́run bàbá rere àyìnyín ológo ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá o ṣe ọba àwọn ọba gbogbo ayé gbèjé túká ángẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá ṣe ọba àwọn ọba. Ọba tó pa bìdà tó sọ bí ire àtẹ̀dásá kiri onílé ọlá. Ẹ̀yin ní oníbàjẹ̀mú ọba tí jíjí ní bàbá. Mo wá bí ìrìn àtòbí fún ọ, Olúwa, Olúwa, ọba ní fún ọ. Mo rè ọba tó fi bèbè. Jésù ní mi mú ní nílòkùn. Ìyẹ́dọ́gba pẹ̀lú rẹ̀ lókè. Ìjọba pẹ̀lú ẹ̀lò. Ọlọ́run bàbá bímọ mọ ìyá lógo. Torí àánú rẹ̀ dúró láíláí. Ẹ fi ọgbẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró. Láíláí o. Ẹ fi ọgbẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró. Láíláí. Ẹ fi ọgbẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láíláí.
bàbá tó ṣe ní àánú máa mú ìdí rẹ̀. Ó ṣe mí lànà. Wọ́n bá ná. Polongo rẹ̀. Bàbá tó ṣe mí lànà. Máa mú kìkì rẹ̀. Ó ṣe mí lànà. Ọba tó ṣe mí. Jẹ́ kí gbogbo wa ká dìde dúró gbogbo ènìyàn. Gbogbo wa tó wà lórí ìjókòó yẹn ẹ dìde dúró. Ìwọ tó wà lẹ́yìn àpáta yẹn má jẹ́ ká gbọ́ wọ̀dà bá níbẹ̀ yẹn jọ̀ọ́ má jẹ́ ká gbọ́ wọ̀dà bá níbẹ̀ yẹn. Mo rò pé bí àwọn akọrin wò wà lálẹ́ yìí ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ jókòó bí báyìí ẹ wá bá wa jókòó sáyé akọrin tákọrin ò bá sí. Àgbàrá ńlá tó wá agbára ò lè dá dúró. Agbóyinga sọ pé ẹ ṣe ògo ní forúkọ yín. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Ayìn lógo fún ọjọ́ òní ẹ ṣe lọ́jọ́ ìbànújẹ́ fún wa. Ọlọ́run agbóyinga lọ́pọ̀lọpọ̀ ọmọ ẹjọ́ ará àjọ èèyàn ẹjọ́ ẹ jẹ́ ká sọnù. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Àwọn afẹ́ ya orí òkè sí mọ́ lónìí Ọlọ́run kò yà sí mímọ́. Orígun mẹ́rin orí òkè lórúkọ Jésù Ọlọ́run kẹ́ jọba níbẹ̀. Orígun kìíní mẹ́lì mẹ́wàá síbi táwa Ọlọ́run jọba níbẹ̀. Orígun kejì mẹ́lì mẹ́wàá síbi táwa Ọlọ́run ẹ̀kọ́ agbóògo. Orígun kẹta mẹ́lì mẹ́wàá síbi táwa Ọlọ́run ẹ̀jọ́ ìyá ara yín. Orígun kẹta mẹ́lì mẹ́wàá síbi táwa Ọlọ́run ẹ̀jọba níbẹ̀. Àyíká àtàyíra Ọlọ́run ẹ̀kọ́ agbóògo. Tábà gbogbo ẹ̀mí àbọ̀dé lórúkọ Jésù ọ̀yàwó lórí lọ. Ẹ̀mí tí ó jẹ́ káwá tó ní kárádùn àgbáyé ẹ̀rọ lórí lọ. Òkú forúkọ Olúwa. Lópin gbogbo káfíjọba ọ̀run sì rẹ̀. Jésù Olúwa wa. Àmín orúkọ Jésù. Hallelujah hallelujah. Ọmọ gbàrà sí hallelujah. Ẹ̀jẹ̀ ká Jésù lógo. Ẹgbẹ́ tí o pè yàn kó lọ sórí kun rẹ̀ nígbà tá lọ kọrin Ọlọ́run àwọn tó bá ń sìn ín. Lẹ́mìí àti lóòótọ́ ni kí wọ́n wọlé ìwọ tí ń gbà yín kérébù sẹ́ráfù jọ súnmọ́ wa nígbà tá a bá ń súnmọ́ àwọn tó àfin ìwọ tí ń gbárí àwọn kẹrùbù ṣe jọ̀wọ́ súnmọ́ wa bàtà bá súnmọ́ àmín. Àwọn àgbàlá sí hallelujah. Ẹ jẹ́ Jésù lógo dáadáa. Ẹ jẹ́ kí o gba káàdì dúró òkú ènìyàn. Ẹ jẹ́ kí ogun yẹn kó dìde dúró. Ẹ jọ̀ọ́ ìwọ̀n wa tá a jókòó ọmọ ìjẹ́ ká dìde dúró. Afẹ́jọ́ lọ kí hallelujah méje. Ògo méje sí ọba àwọn ọba. Ọlọ́run tó mú èmi àti ẹ tó di ọjọ́ òní. Ọlọ́run tó tún mú wa di ọjọ́ òní. Afẹ́ lọ ká hallelujah méje. Alààyè ọkàn ni kó ká hallelujah yẹn o. Hallelujah méje, ògo méje. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo. Pàtó wọn lọ Jésù dára fún ọ. Mo ló kọ Jésù yóò dára fún ọ. Nígbà tá a máa bẹ̀rẹ̀ prógámù wa ẹ jọ̀ọ́ gbogbo àwa tá a bá ń bẹ lẹ́yìn yẹn brigade ẹ bá wa mójútó gbogbo èèyàn pátá yẹn. Àwọn bàbá sọ pé àwọn ò fẹ́ rí ẹnìkan kan bẹ̀ mọ́ lórúkọ Jésù yóò dára fún wa. Àmín. ẹ jẹ́ kí gbogbo ènìyàn máa juwọ́ rẹ̀ padà sí Ọlọ́run alààyè. Gbogbo àwa tá a rí ọjọ́ òní nínú ayọ̀ àti àlàáfíà lọ́dún tó lọ èmi àti yín ni. Lọ́dún yìí Ọlọ́run tún ka èmi àti rẹ yẹ. Ìwọ tó mọ̀ wípé ọwọ́ òdùn abiyamọ tó wà bíbá yìí tó mọ̀ wípé òun máa fi ọwọ́ òun gba ire lọ́dún yìí ẹ jẹ́ ojúwọ́ ẹ̀ dáadáa sí Ọlọ́run. Bí ọwọ́ ọ̀tún yẹn sókè mọ́ ojúwọ́ ẹ̀ dáadáa sí Ọlọ́run. Rántí wípé àwọn kan ní ọwọ́ yẹn ṣùgbọ́n kò wúlò fún ọmọ. Ọlọ́run tí ò jẹ́ kí ibi kó wọ inú ọwọ́ títí ẹ ò fi ọwọ́ gbé ọmọ bò ò fi ọwọ́ gbọ́ lẹ́tà ìbànújẹ́ ayé ò dájọ́ ẹkún fún ẹ mọ́ ju wọ́n ẹ̀ dáadáa sí Ọlọ́run mọ́ ju sí Ọlọ́run dáadáa mọ́ ju sí Ọlọ́run àwa ń bí lọ́dún tó lọ ọdún ìtúnṣojú ẹ̀mí wa
ẹ jẹ́ a máa juwọ́ rẹ̀ dáadáa sí ọlọ́run ẹni tó bá mọ orí ọlọ́run lèmi bá sọ̀rọ̀ gbọ́ mi dáadáa kò sí gbogbo ara tó wù tó lè dá mi báyìí lálẹ́ yìí tó o bá ti fi àkókò lẹ̀ láti yin ọlọ́run lórúkọ Jésù àtẹ̀mí àti rẹ̀ àní sìn wọ́n wá abẹ́tà kó yin ọlọ́run kó gbé ọlọ́run ga fún àánú àtòrí ọ̀fẹ́ rẹ̀ fún ààbò rẹ̀ lórí ayé mi àti rẹ̀ ní wákàtí yìí. àwọn ẹtí tó Olúwa ọlọ́run gbogbo ayé ẹtí tó tó ayé kò lè gbà yín bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín. wọ́n kó lọ sí fèètì kó lè mọ béèyàn ṣe ń dúpẹ́. ayé kò lè gbà yín bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín Olúwa bẹ́ẹ̀ ni tó ní tó. bó ṣe wà yìí o nílò láti lọ ìgboro kan lọ sí fèètì wàá mọ̀ pé ó yẹ kó yin ọlọ́run bàbá wa ń bẹ sọ wípé kí ìwọ náà gbé ọwọ́ sókè pé kó fi juwọ́ ìdára sí ọlọ́run tó ò tún wá rí jù ṣó mọ̀ pé ó ti kù sí ẹ lọ́wọ́ bó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ wà bíbà yìí lẹ bá nífẹ̀ẹ́ sí láti juwọ́ ìdára ẹ jẹ́ kí ọwọ́ yẹn wà lókè ìyẹn ni wípé ẹ̀yin náà wà bíbà lálẹ́ yìí ni. ẹ ti tóbi tó. gbogbo ayé kò lè gbà yín bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín Olúwa bẹ́ẹ̀ ti tóbi tó. ó yá sọ wípé ẹ ṣe níbi tẹ́ ti bẹ̀rẹ̀ lead mic ẹ ṣe níbi tẹ́ bá dé ọlọ́run àdúrà olóṣèlú níbi tẹ́ mú wa lọ. ẹ pariwo ẹ ṣe Olúwa o ẹ ṣe níbi tẹ́ ẹ̀yin ní àgbà yìí ẹ sọ̀rọ̀ tẹ́tí bẹ̀rẹ̀ o ẹ ṣe níbi tẹ́bàdé o àdúgbò olóṣèlú níbi tẹ́ mú wa lọ. ó ní èmi wo mo wò èmi ò mọ tiẹ̀ o èmi wo mo wò látọdún tó lọ di àkókò yìí èmi wo mo wò ìka ọlọ́run mo rí pápá yẹ bàbá èmi wo èmi máa wo èmi wo mo wò ìka mo rí pápá yẹ bàbá ó ní ibi ẹ̀sìn mi dé mẹ́ẹ̀mọ́ pé mo lè débẹ̀ o. ẹ̀rí tó sìn. mo yíyan lóru. ó ní èmi erùpẹ̀ lásán tó ṣe lẹ́nìyàn. erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. èmi ò jọra mi lójú mo fọpẹ́ fún ọ. ìyẹ́jà Jésù èmi náà rèé Olúwa. èmi náà rèé Olúwa juwọ́ ẹ̀ dáadáa sí ọlọ́run èmi náà rèé Olúwa àní o juwọ́ ẹ̀ dáadáa sí ọlọ́run èmi náà rèé Olúwa ọlọ́run èmi náà rèé Olúwa èmi erùpẹ̀ lásán tó ṣe léèyàn erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóru mi ò jọra mi lójú mo fọpẹ́ fún ọ èmi náà rèé Olúwa. àní bọ́lọ́run bá sọ pé òun ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá wàhálà ni kọ́ ọlọ́run má yọwọ́ lọ́rọ̀ mi máa dá wàhálà sí mi lágbádá ẹ̀pà ìwẹ̀ sọ wípé àwa yíyan ọlọ́run wa àwa jáwọ́ rẹ̀ pé ìwọ lolúwa àwa yíyan ọlọ́run wa àwa jáwọ́ rẹ̀ pé ìwọ lolúwa. ó yẹ kó mọ́ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níbi tó wà yẹn. àwa yíyan ọlọ́run wa. àwa dúpẹ́ bàbá fọjọ́ òní o. a kí ọlọ́run o arúgbó ọjọ́ bàbá mi.
èmi jẹ́wọ́ rẹ̀ pé ẹ̀yin lolúwa àwa yíyọ ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. ẹni tó mórí ọlọ́run bá mi jíjọ́ ọpẹ́ dàda sọ́lọ́dúnmáre bàbá. látọdún tó lọ lèmi àti wọn ti wà láyé. ọlọ́run tí yóò jẹ́ kí a bá 2024 lọ. ó yẹ kó lè jíjọ́ ọpẹ́ sọ́lọ́dúnmáre bàbá mi. àwa yìnyín fún àánú rẹ lórí wa. àwa jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa àfògbó forúkọ rẹ o ọlọ́run bàbá rere àjọ̀dí o. àwa jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa àwa yíyan ọlọ́run wa. àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. gbogbo àwọn tó jẹ́ wà bíbá wọn jẹ́ ẹ̀rí jójó abẹ́rẹ́ ní gbogbo ṣe pọ̀ mẹ́ wọn jẹ́ ẹ̀jọ́ àwọn tá a dúró ni. wo ìwọ tó mọ̀ wípé ọlọ́run dára sí ẹni kó mọ jíjẹ ọpẹ́ yẹn dáadáa. àwọn kan lówó wọn fẹ́ tò ní ṣùgbọ́n kò sórí ọ̀fẹ́ fún wọn èló lèmi àti ìrẹ ní. ẹ ṣe níbi tẹ́ ti bẹ̀rẹ̀ ọlọ́run o. ẹ ṣe níbi tẹ́ bá dé. àwa dúpẹ́ o Jésù ẹ̀yin ajagun níbi tẹ́ mú wa. ẹ ṣé olúwa ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. ẹ ṣé níbi tẹ́ bá dé. àdúpẹ́ o Jésù níbi tẹ́ mú wa lọ. ẹ̀yin akọrin ẹ máa pè bí àwọn ẹ máa rẹ̀ jẹ́ ká má ṣe máa pè yín pé kíní kan ṣe o orin tó bẹ̀rẹ̀ sí ẹ máa pè bí àjọ torí ọlọ́run. ẹ máa ṣe oògùn bíi thirty bẹ̀rẹ̀ látọdún tó lọ tó fi di 2025. àwa máa dúpẹ́ òjò Jésù arúgbó ọjọ́ bàbá gbàlagbà ẹ ṣé bàbá o. ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ ṣé ibi tẹ́ bá dé. àdúpẹ́ o Jésù níbi tẹ́ mú wa lọ. ó yá sọ pé tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ. ìwọ tó bá ti rí jójó ajẹ́kọ̀ọ́ sí wọ́n wá nìyẹn ọlọ́run. bó bá ṣe ènìyàn ló dúró wọ́n á ti jàpá. wọ́n ti sálọ. bó bá ṣe ènìyàn ló dúró sílò wọ́n á ti máa sì lè dúró. onídúró mi ẹ ṣé olúwa o. onídúró mi ẹ ṣé ọlọ́run wa. onídúró mi ẹ ṣé o. bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣùgbọ́n. onídúró mi ẹ ṣé. ó yẹ bàbá àgbàlá arúgbó ẹ pariwo ìwọ ló yẹ láti gba ògo ìwọ ló. bàbá àgbàlá arúgbó ọjọ́ òtítí lá láti gba ògo ìwọ ló yẹ. ó yá ẹ̀yin tẹ́ wà níbà ẹ̀yin ni kẹ́ sọ̀rọ̀ yìí. ó yá ẹ ṣeun tá ó padà. ẹ ṣeun tá ó padà. ẹ ṣeun tá ó padà o. nígbà táyé sọ kò tí tán. ó jẹ́ lánàá sọ̀rọ̀. ẹ ṣeun tá ó padà. ọlọ́run o. ẹ ṣeun tá ó padà. arúgbó ọjọ́ o. ẹ ṣeun tá ó padà. nígbà táyé sọ òtítọ́. ẹ má ṣe dá o padà. arúgbó ọjọ́ bàbá mi ẹ ṣeun dá o padà. ẹ ṣeun dá o padà o. nígbà táyé sọ ó ti parí. ẹ ṣe bàbá. ẹ ṣeun dá o padà. ẹ ṣeun dá o padà.
káyé sọ pé ó ti tán. ó yẹ mọ́ mi sọ wípé èmi balẹ̀ ń dẹrù wọn. ó ṣe Jésù ó ṣe. fún yìí olùgbàlà. ó ṣe Jésù ó ṣe. Ògo Ọlọ́run ọ̀tá mi o. Ó ṣe Jésù ó ṣe. Ìṣẹ́gun oore rẹ̀ bàbá. Ó ṣe. Jésù tó sẹ́nu àbáyọ. Ó ṣe Jésù ó ṣe. Tó mú bánújẹ́ tán. Ó ṣe Jésù ó ṣe. Ó rí nílé ti ẹlẹ́ṣẹ̀ o. Ó ṣe Jésù ó ṣe. Ìyè àti ìlera bàbá. Ó ṣe. Oore ọ̀fẹ́ òun. Mọ́mí ẹ jẹ́ ká jọ jíjó ọ̀pọ̀ sẹ́lẹ̀dùmarè bàbá. Àdùnnílé tí ni gbóhùngbóhùn ẹ̀yọ̀ bá ọ̀run gbọ́ ayé yóò gbọ́ pẹ̀lú oore ọ̀fẹ́ ṣá. Oore ọ̀fẹ́ ṣá. Ti bẹ́ẹ̀ lè rí. Ọlọ́run ò Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Mama kóore Ọlọ́run mọ́ra o. Yorùbá máa ṣe lóore. Aláyọ̀ ló máa jíjó ọpẹ́. Ìyẹ̀jà Jésù Adéọgbó, ìyẹ̀jà Jésù ọ̀wọ́ balẹ̀. Mama kóore Ọlọ́run mọ́ra o. Yorùbá máa ṣe lóore. Ó yá pariwo. Kọ́rí hallelujah. Ijó ayọ̀ sí bàbá. Kọ́rí o. Kọ́rí hallelujah. Ijó ayọ̀ sí bàbá. ó yá nítorí gbogbo àwọn olùjọ mi máa jẹ́ kí ṣe bá sọ wípé ọjọ́ agbára náà tí ọ̀sán dòru. Tá a sọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yá ní òkè ọ̀run. Àwọn yẹ̀wọ̀n kẹlú ni. Ẹ pariwo. Àwọn yẹ̀wọ̀n kẹlú ni. Àwọn lọ́wọ́. Lúlí oore ọ̀fẹ́. Ọlọ́run o. Ìràwọ̀ méje ló yá ní òkè ọ̀run. Àwọn yẹ̀wọ̀n kẹlú ni. Ó yá. Orin nǹkan tó kù rè é. Ìwọ tó wà láyé ìwọ ló máa kọ ní yìí dáadáa. Abiyamọ Ọlọ́run ó ṣe. Abiyamọ Ọlọ́run ó ṣe. Abiyamọ Ọlọ́run ó ṣe. Ẹ máa ṣe o. Abiyamọ Ọlọ́run ó ṣe. Ọlọ́run tó lọ́jà tí yóò jẹ́ ń já. Bàbá o. Abiyamọ Ọlọ́run. ìlàlẹ́la lórí òjòdó. Ọlọ́run Elédùmarè bàbá. Bàbá Rere 2025 là ń ṣe lọ́wọ́. Ìyá bá sọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ojú ẹni máa dé. Ẹyọ èrúbú ẹyọ ṣèrábù ẹyọ agbègbè lọ́lẹ́la lórí òtítọ́ agbègbè lọ́lẹ́la lórí àdọ̀dọ̀. Ẹ jẹ́ ká fọwọ́ luwọ́ mẹ́ta mẹ́ta torí Ọlọ́run. Ìbà Ọlọ́run àgbààgbà tó wà lórí pẹpẹ. Agbègbè lọ́lẹ́la lórí. Bàbá aládùúrà ti dé dàbúrè.
Ọlọ́run bàbá rere ìwọ ló fọ̀nà ìhòòhò ò má jà ṣìnà lọ́dọ̀ rẹ Ọlọ́run Mósè Orímọládé Ọlọ́run Mósè ìwọ ló fọ̀nà ìhòòhò ò má jà ṣìnà lọ́dọ̀ rẹ Ọlọ́run Mósè ọjọ́ kìíní rè akọrin ò pàtẹ́wọ́ ìwọ ló fọ̀nà ìhòòhò ò má jà kùnà lọ́dọ̀ rẹ Ọlọ́run Mósè Orímọládé Ọlọ́run Mósè ìwọ ló fọ̀nà ìhòòhò ò má jà kùnà lọ́dọ̀ rẹ bàbá Ọlọ́run Mósè. Àfiwọ́ ló lè ṣe àfiwọ́ ló lè ṣe. Ṣé Awólọ́wọ̀ ló lè bá ẹ ṣe ni? Nítorí ẹ̀ ló lè sọ̀rọ̀. Pariwo. Àfiwọ́ ló lè ṣe sẹ́ àfiwọ́ ló lè ṣe. Ìwọ ló lè sọ bàlùjẹ́ mi dayọ̀ pariwo. Àfiwọ́ ló lè ṣe. Pariwo. Ìwọ ló lè sọ bàlùjẹ́ mi dayọ̀ sà àfiwọ́ ló lè ṣe. Àfiwọ́ ló lè ṣe. Àfiwọ́ ló lè ṣe.
àfiwá ló lè ṣe. àfiwá ló lè ṣe. mo ní ìwọ ló lè sọ̀bàlùjẹ́ mi dayọ̀ sà. àfiwá ló lè ṣe. ìwọ ló lè sọ̀bàlùjẹ́ mi dayọ̀. àfiwá ló lè ṣe. ìwọ ló lè sọ̀bàlùjẹ́ mi dayọ̀. àfiwá ló lè ṣe. ó kù ìṣẹ́jú méjì o gbọ́dọ̀ pàtẹ́wọ́ yẹn dáadáa. ìtọ́ ń sọ nìyẹn látòrí pẹpẹ. pàtẹ́wọ́. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà sá. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà. ó ti yíra padà. ọlọ́run bàbá rere ọ̀dọ̀ mi ni kí o yà. bí o bá bọ̀. ọ̀dọ̀ mi ni kí o yà. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà. bí o bá bọ̀ ọ̀dọ̀ mi ni kí o yà. hallelujah. ok orin yẹn ò tí ì yé wa ni. bí mo ṣe dòní mi ò mọ̀ o bí mo ṣe dòní kò yé mi ìwà láàyè mi ọlọ́run ló mọ̀ kábíyèsí aláàbò mi ẹ ṣé o. èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣé ó púpọ̀ fún mi ní tèmi ìwà láàyè mi ọlọ́run ló mọ̀ aláàbò mi ẹ ṣé o. ọ̀rẹ́ bí jésù kò sí láyé yìí jésù nìkan lọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀ ṣùgbọ́n jésù kò jẹ́ gbàgbé mi kò jẹ́ gbàgbé mi kò jẹ́ ẹ̀wá wọ̀rẹ́ òtítọ́ kò jẹ́ gbàgbé mi hallelujah ṣùgbọ́n jésù kò jẹ́ gbàgbé mi. mo ti rí àwọn tí wọ́n more láàrin wa béèyàn bá ṣe ẹ̀ ló ẹ bá ń gbé fún junior ó yá gbé fún dádì yín jẹ́ ń bá girama sọ̀rọ̀ tí ó bá fi wojú fóònù ó ti lo 60 ìṣẹ́jú àyá tó jẹ́ 1 minute ó ní iye tó jẹ́ lọ́dọ̀ àwọn MTN ọlọ́run tí ò gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ ọ̀fẹ́ ló ń gbáyé ìwà aláàyè ni ọlọ́run ló mọ̀ aláàbò mi ẹ ṣé o àgbàdo mẹ́ta yá bí mo ṣe dò ní mi ò mọ̀ bí mo ṣe dò ní kò yé mi ìwà aláàyè mi ọlọ́run ló mọ̀ aláàbò mi ẹ ṣé o. bàbá tó dá ọ̀run méje àwọn èèyàn yóò pàtẹ́wọ́ kí ló dé òmùrí ọlọ́run ni ó lé ọlọ́ṣà ni ọ́ àtìlẹ́gbẹ̀jẹ̀ pẹ̀lú ayé ló fi gẹ́gẹ́ lóògùn iyì ní orúkọ rẹ ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rìn bí sí ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rìn bí sí àtẹ́wọ́ yáyáyá sí bàbá Elédùmarè àtẹ́wọ́. God bless you ẹ̀yin màmá mi nínú Olúwa báwọn ọ̀ránṣẹ́ Ọlọ́run bá lè mọ rírì tó ṣẹlẹ̀ yìí táwa nìwọ mélòó lára rẹ béèyàn 1000 bá kú sátidé tó bá di Sunday jáde ó kò di microphone ní pé àwa yín ọ. pàtẹ́wọ́ yáyáyá pàtẹ́wọ́ yáyáyá pàtẹ́wọ́ yáyáyá sí bàbá Elédùmarè àtẹ́wọ́ yá Elédùmarè àtẹ́wọ́ yá sí Jèhófà nísì àtẹ́wọ́ yá ẹnìkan bẹ tó fẹ́ràn wa ó fẹ́ wa. ìfẹ̀rẹ̀ ju tí yóò kàn lọ. ó fẹ́ wa ọ̀rẹ́ ayé
kọ́wọ́ sílẹ̀ lórí dún ọ̀la lóko ṣùgbọ́n rẹ̀ yìí kì í tán ni a ó fẹ́ wá. ẹnu alàgbà rọ́jà ni mo ti gbọ́ kìí ṣe mi mọ̀ ọ́ ṣe kìí ṣe agbára mi kìí ṣe ti tóbi mi ló fi dábì sí o bàbá ọba àwọn ẹni mi mọ̀ kò mọ̀ yẹ àwọn làwọ̀ ìwọ náà tó máa fi yìn fún ọlọ́run olùwárẹ̀. ọba ni yóò máa jẹ́ ọba ni yóò máa jẹ́ 365 days alàgbà Sunday odidi ọdún kan ti yípo ọba ni yóò máa jẹ́ ẹgbẹ́ sókè ọba ni yóò máa jẹ́ ọba tí a pè é tó sì ń dáhùn ọba ni yóò máa jẹ́. ọba lẹ́ẹ̀rí mi abẹ́gọ̀ ìgbà ṣòfò olúwa tó tiwa ní tiwa ló yẹ ká wá máa wí nígbà tẹ́sí gbogbo nílé ọpẹ́ o ọpẹ́ ní fólúwa bàbá wa olóore ẹ ṣe bá kábíyèsí kábíyèsí rẹ àbọ̀pẹ́ fún yóò kò gbà wá lọ́wọ́ ta. àdúpẹ́ fólúwa. ọ̀dùn màmá lè kúnlẹ̀ wọ́n ju olúwa pé olúwa dáríjì mí tẹ́lẹ̀ kúnlẹ̀ ìwọ tí a kọ́nà mọ́kànrin tiẹ̀ ẹ̀fẹ̀ ń pọ̀. ẹ̀tọ́ fún ẹ jẹ́ ẹsẹ̀ yẹn dáadáa. ni mo wọlé. kí bàbá kó gbọ́ kó dàgbà sídé wa jù wá. ògo ní bàbá ògo ní fún ọmọ ògo ní fún olúwa ọlọ́run mi mọ́. ó tura láti kọ́ ṣe ó ń bẹ nísìí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnígbọ̀kan àmín. wo mẹ́tẹ̀ àrẹ jẹ ìwọ tó bá tí ìwà lórí kúnlẹ̀ yẹn jọ̀ọ́ mo fẹ́ kó o kúnlẹ̀ fún ọlọ́run ni nígbà kejì ní fún bàbá ògo ni fún ọmọ ògo ni fún olúwa ọlọ́run mi mọ́. ìtura láti kọ́ ṣe ó ń bẹ nísìí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnígbọ̀kan àmín. olúwa wa orúkọ yẹn ti ní ìtọ́ni gbogbo ayé ìwọ tó gbé ògo rẹ ka orí àwọn ọ̀run láti ẹnu ọmọ àti ọmọ múnú rẹ sènà lágbára nítorí àwọn ọ̀tá rẹ nítorí kí wọ́n kí ó lè mọ tòlúgbẹ̀sán ní ìdákẹ́jẹ́ nígbà tí mo rọrùn rẹ iṣẹ́ ẹ̀ka rẹ òṣùpá àti ìràwọ̀ tí wọ́n sì rà sílẹ̀ kí ni èèyàn tí wọ́n fi ń bẹ̀ wò tí àwọn ẹja òkun tó kọjá nígbà tí òkun olúwa wa orúkọ yẹn ti ní ìtọ́ni gbogbo ayé àmín ògo ní bàbá ògo ní fún ọmọ ògo ní fún ọlọ́run mi mọ́ ó ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ọlọ́run ṣàánú fún ayé gẹ́gẹ́ bí ìṣẹ́fẹ́ rẹ o gẹ́gẹ́ bí ìṣẹ́fẹ́ rẹ gẹ́gẹ́ bí iná ìpanu rẹ lórí kọjá olùkúrò ìwà láwẹ̀ mọ́ kó náà sì lé wa kó sì wà nù kó náà ẹsẹ̀ wa nítorí ajé òkọjá wa nígbà gbogbo ẹ̀ṣẹ̀ wa ń bẹ níwájú wa ìwọ nìkan kó sọlá ṣèṣì tà síbú iwájú rẹ kí a lè dá láwọn nígbà tí wọ́n bá ń sọ. àdúrà ò ní ṣe tiwa tì ẹ má gbàgbé ìfilọ̀ òun náà ni ohun tí mò ń sọ fún wa lọ́wọ́ bí iṣẹ́ ìsìn orí òkè bó ṣe ń lọ nìyẹn lọ́jọ́ Tuesday ó ní ìpàdé àfàdúrà gbáre táwọn kan ń pè ní àfàdúrà jagun ṣùgbọ́n mo wí lórúkọ olúwa ò ní jagun mọ́ mo ní mi ò ní jagun mọ́ tèmi tó bá di ọjọ́ Friday ìpàdé àdúrà ẹ̀mí mọ́ yanjú ẹ̀ láago 9 sí 12 tó bá wá di January
29 ní gbogbo ọdún òun náà la máa ń gorí òkè ó jẹ́ ọjọ́ mẹ́ta májẹ̀mú láàrin bàbá rere àti ọlọ́run ni lórúkọ Jésù májẹ̀mú tó ń bẹ láàrin wa àti ọlọ́run kò ní dàrú èṣù ẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́ so alẹ́ iná la gorí òkè ìṣòro yìí ń tẹ̀síwájú lọ́la àti ọ̀tún ọ̀la ìyẹn ni pé nídàájí ọjọ́ Friday ní kété tí aago 12 bá ti lù lóru tá a ti ré kọjá sí ọjọ́ sátidé òun náà la máa gbáradì fún gígun orí òkè ìyẹn ni májẹ̀mú tó wà ńbẹ̀ gangan lórúkọ Jésù tèmi àti ẹ kò ní ìṣòro ṣe sòmọ́rọ̀ wa mo bẹ̀ wá ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn wa níbi tá a ti ń tajà nílé iṣẹ́ wa ládùúgbò wa àwọn ọ̀rẹ́ wa àwọn tá a jọ gbé àwọn tá a jọ ń lọ sínú ìjọ kan náà àwọn aládùúgbò wa ẹ jẹ́ á sọ fún wọn pé kí wọ́n wá jẹ́ alábàápín kí wọ́n wá jẹ́ orí ọ̀fẹ́ lórí òkè bàbá rere lórúkọ Olúwa yóò dára fún wa bí fi lórí òkè ṣe lọ nìyẹn tó bá di ọ̀tún ọ̀la yẹn orí ọ̀fẹ́ àti àǹfààní wà fún ọ̀rọ̀ ẹ̀rí tó máa mú ẹ̀rín dání lórúkọ Jésù wà lẹ́rìí ayọ̀ sọ fúnra rẹ̀ pé máa lẹ́rìí ayọ̀ àwọn kan wà bẹ́ẹ̀ wọ́n sọ pé èmi ń tèmi máa lẹ́rìí ayọ̀ ọ̀rọ̀ ẹ̀rí mi máa mú ẹ̀rín dání àwọn kan sọ bẹ́ẹ̀ mọ́ jẹ́ kọjú sáwọn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀rí mi máa mú ẹ̀rín dání ọ̀rọ̀ ẹ̀rí mi tó bá mi mọ́ kí ni mo pè é ẹ jẹ́ ká lò ní mímọ́ gbogbo ibi tí igun mẹ́rẹ̀ẹ̀rin orí ilẹ̀ yẹn dé kì í ṣe ibi tó o ti lè tọ̀ tàbí ṣe gá tọmọ rẹ bá fẹ́ ṣe gá tó fẹ́ gbọ̀nsẹ̀ tẹ̀lé dé ẹ̀yìn àpáta nífònà lọ́hùn tẹ̀lé dé ẹ̀yìn fẹ́ǹsì nífònà lọ́hùn níbi tí igbó bá wà ó tiẹ̀ ti di rọrùn ilé ìgbọ̀nsẹ̀ ń bẹ ń bí bọ́mọ rẹ bá fẹ́ gbọ̀nsẹ̀ ẹnìkan ní kí ni túmọ̀ gbọ̀nsẹ̀ tó bá fẹ́ ṣe gá ó túmọ̀ yẹn náà a máa ṣe nǹkan bóyá o ti jẹ̀wà tó pọ̀ jù lánàá tí kì í ṣe pé ó mú ọ nínú rírun ṣùgbọ́n tó fílà pé ikùn rẹ ti tó wá fẹ́ tẹ́ bébà sílẹ̀ tàbí bẹ̀rẹ̀ báyìí tó fẹ́ téèyàn bá tún lóṣù láìsí àwọn kòkòrò tó bá fẹ́ lọ téèyàn bá fẹ́ lọ ṣu ó parí ṣé mo ti gbà tó bá fẹ́ ṣu ṣáláńgá ń bẹ ń bí ilé ìgbọ̀nsẹ̀ ń bẹ ń bí má jẹ́ kí ọkùnrin kan sọ pé kóun ó sì wọ́ tó jẹ́ obìnrin lọ sọ́nà báyìí o tí ohunkóhun bá ṣẹlẹ̀ ìjọ ò mọ̀ nípa rẹ̀ ọ̀yọ́ ò ní rí ipa sórí ọ̀fẹ́ kó tó di pé ó máa lọ lé à ń sọ yẹn nítorí àwọn security àdúgbò yìí àwọn ọlọ́dẹ àdúgbò yìí àwọn tí wọ́n di àdúgbò yìí mú lóru wọn ò gba gbẹ̀rẹ́ o àwa kì í ṣe ṣájàmbélé àìlọ́ bẹ́ẹ̀lì èèyàn o torí pé ọlọ́run ti ẹ̀ní kọ́lọ́pọ̀ mẹ́nì kankan rí ṣùgbọ́n àwọn ọlọ́dẹ tí wọ́n gbámú bí ọdún bíi mélòó kan sẹ́yìn nígbà táwọn náà rìn dé òru wọ́n mọ tójú wọn rí àmì ni kò ṣe ò ní bọ́ sọ́wọ́ kò tiẹ̀ lè ṣàmì mo lóò ní bọ́ sọ́wọ́ àti àmọ́mọ́mú àtàṣìmú wọn ò ní mú ọ mo ní wọn ò ní mú ẹ nígbà kẹta mo ń sọ ilé mo ní wọn ò ní mú ọ jẹ́ kílẹ̀ mọ́ lẹ́yìn tá a bá ṣorí ọ̀fẹ́ kó tó máa lọlé àdúrà ló wá gbà ohun gbogbo nígbà tí àkókò wà fún àwa náà ò ní ṣorí ọ̀fẹ́ láago 7 nígbà tí ẹ̀mẹ́ bá darí wípé ká ṣiṣẹ́ lórí rẹ̀ kí ìwọ náà nípìn bẹ́ẹ̀ ó mọ̀ gbọ́ nígbà tí ẹ̀mí bá darí ọlọ́run ó kọ́ wa bá ti ṣe ọ̀sán ń bẹ ńlẹ̀ ìmọ́lẹ̀ ń bẹ ńlẹ̀ ohun tọ́lọ́ ń fi ṣẹ̀dá ayé àtọ̀run náà ń bẹ ńbẹ tó gbé ayé àtọ̀run ró ìyẹn ni omi òun náà ń bẹ ńbẹ ọ̀gẹ̀dẹ̀ ń bẹ. ẹnìkan bẹ ń bì lọ́dún yìí olúwa sọ pé wọ́n jẹ ní gbèsè ohun rere débi ọ̀já lákọ̀ọ́kọ́ ìwọ jẹ́ lẹ́ẹ̀kejì gbèsè ohun rere tí ayé jẹ èmi àti ẹ lórúkọ olúwa ọ̀run kò lé a lọ́wọ́. ẹ wò láì ní dònà pẹnu ọjọ́ ń rebi àná òórùn dẹ̀ ń rebi àtiwọ̀ wọ́n ní kásáré fi àwọn ènìyàn ọlọ́run hàn nínú ìwé ọwọ́ mi yìí ní tibi tí bàbá wa wòlíì ọlọ́run primate àgbà dókítà bàbá wa Dáúdà Arọ́wàsí kábíyèsí bàbá
bàbá ẹ hallelujah káwọn èèyàn bá yín ṣe sáà. bákan náà bàbá wa dókítà Kọ́láwọlé Oyèdèjì àbí bàbá wa Kọ́láwọlé àwọn dànù ẹ jẹ́ ká hallelujah. bàbá wa Oyèdèjì Isaac àwọn dànù. bákan náà bàbá àdúrà ẹja Jésù bàbá ẹ dìde dúró bàbá wa primate àgbà doctor bàbá ẹja àwọn èèyàn orí yìí ẹ ká hallelujah. bó ṣe ń lọ là ń tẹ̀lé bákan náà bàbá àdúrà wa àròjà kábíyèsí bàbá wa àròjà láìjà bàbá ẹ ká hallelujah káwọn èèyàn orí yìí. ọ̀gá o ọ̀dà náà ẹ jẹ́ ìyàfẹ́rẹ́ ẹ̀rí tó sì band ẹ ká hallelujah ká mọ̀ pé ti wà ń bí. bàbá pé hàn ṣé kí n mọ́ tàn yín ẹ kàn ní pé wọn ò lùlù mọ́ ni wàláì ẹ kàn ní pé wọn ò lùlù mọ́ ni. bákan náà bàbá wa wòlíì Ọlọ́run bàbá àdúrà Awólọ́wọ̀ bàbá ẹ ká hallelujah. bákan náà bàbá àdúrà wa Sílò Adébíyì bàbá wòlíì bàbá ẹ ká hallelujah kábàá yín ṣe jàre. bẹ níbí bàbá ẹ ká hallelujah káwọn èèyàn bá yín ké sà. sọ bẹ́ẹ̀ Olúwa ọpẹ́lọpẹ́ rẹ ẹ gbọ́dọ̀ lórí ò tí sọ̀rọ̀ Olúwa ọpẹ́lọpẹ́ rẹ kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. má gbàgbé ẹni tó ti kú ó ti tán fún ẹ gbé ọwọ́ méjèèjì sókè mọ́mọ́ ẹ̀jọ̀ ẹ má rárá ẹ̀jọ̀ mọ́mọ́ ẹ gbé ọwọ́ méjèèjì sókè ó ní yẹn kú ìgbà kan ẹ tó dẹ̀ lórí gèétì sọ̀rọ̀ Olúwa ọpẹ́lọpẹ́ rẹ Olúwa ọpẹ́lọpẹ́ rẹ kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi ta lè sọ bẹ́ẹ̀. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ. Oh my God. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. ẹ wá wo bí ẹjẹ ń wèèyàn méje tó lè fi orin yẹn pa àtẹ́wọ́ hallelujah oh my God hallelujah ẹ̀yin ọkùnrin aláṣeyọrí hallelujah obìnrin tí ò ní ṣàṣetì nílé ayé hallelujah wá jẹ́ kí àtẹ́wọ́ yẹn oró Olúwa ọpẹ́lọpẹ́ rẹ Olúwa ọpẹ́lọpẹ́ rẹ kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán ẹ pariwo. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ. Ó jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Ọlọ́run orí màládì ọmọ tún ọ láṣẹ. Ó bẹ̀rẹ̀ ni. Ọlọ́run Akíntóbi Àjàyí. Ọlọ́run Gabriel ó kú lógún ọdún bàbá ọmọ ẹnìkan ò lè gbé ọ sí. Ọlọ́run ọmọ mi Ọlọ́run arọ́wàsí Ọlọ́run Sílò Ọlọ́run àdàbà mi Ọlọ́run ẹ̀rí àsọ̀rọ̀ dayọ̀ àsọ̀rọ̀ dayọ̀ àsọ̀rọ̀ dayọ̀. Ọlọ́run ẹ̀rí àgbẹ̀sí ẹ̀jẹ̀jẹ̀ pàtẹ́wọ́ yẹn wà. Ọlọ́run àrọ́jà Ọlọ́run Awólọ́wọ̀ ìbà rẹ̀. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn oró. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti dá fún mi. Ẹ pariwo. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ. Wọ́n ní Ọlọ́run yẹn lọ sọ. Olúwa ọpẹ́lọpẹ́ rẹ. Ó jáde lẹ́nu ọ̀tá wípé ó ti sọ fún mi. Ìyá dẹ̀ kú ìṣẹ́jú mẹ́rin. Jẹ́ kí àtẹ́wọ́ rí oró.
ọmọ bí òpin ẹ̀kọ́ ọlọ́tẹ̀wọ́ wá. ọba. ọlọ́run mọ̀ sórí mọ̀ ládé ọmọ tó láṣẹ. wòlíì. ó kù ìṣẹ́jú mẹ́rin péré ẹ̀yin màmá àdúrà ẹ̀ pàtẹ́wọ́. ẹlòmíì wà láyé ṣùgbọ́n wọn ò rí. olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀ olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀ mo jáde lẹ́nu ọ̀tá wípé ti tán ọlọ́run sílò. olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀. olúwa ìtàn. olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀. mo jáde lẹ́nu ọ̀tá wípé ó ti sọ fún mi. ṣé àtẹwọ́dẹ lọ ń pa yìí ọmọ parú ẹ̀ lọ́dún tó lọ. gbogbo iṣẹ́ wà tí a ń ṣe ó kù ìṣẹ́jú méjì. ọlọ́run kébẹ̀ gbogbo ìwà tí a wù. bàbá akọrin o gbogbo ọ̀rọ̀ wà tí a ń sọ ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí olúwa yóò mú gbogbo ṣẹ̀wá sí dájọ́ àti gbogbo òǹkọ̀ọ̀kọ̀ ire tàbí ibi. ọlọ́run ṣe ọbọ́lá ọmọ ìwà aláàfin òjò ọ̀pá ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìwá. bóòkù lógún ọdún bàbá ọmọ nìkan ò lè gbé ọ̀sùn. ọmọ yìí ò rò pé tí ń sọ lówùrọ̀. bàbá ta ní jẹ́jà lọ́sàn-án kò ní fara rẹ lọ ọlọ́run ṣe ọbọ́lá. ó dàbí ìṣẹ́jú méjì olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀ olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀ ó jáde lẹ́nu ọ̀tá wípé ọlọ́run bá lọ lọ́wọ́. olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀. wọ́n yẹ lọ́wọ́ làwọn rí. olúwa ọpẹ́lọpẹ́ rẹ̀. kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti sọ fún mi. ó dàbí ìṣẹ́jú kan nítorí ọlọ́run bàbá rere. ó yá má bàyọ̀ o bàbá rere má bàyọ̀ ní jẹ́. ẹ̀rí àpẹ́sí ó yá má bàyọ̀ bàbá rere má bàyọ̀ ní jẹ́. ẹ̀rí àpẹ́sí ó yá má bàyọ̀ o bàbá rere má bàyọ̀ ní jẹ́. Awólọ́wọ̀ má bàyọ̀ o bàbá rere má bàyọ̀ ní jẹ́. Adébíyì má bàyọ̀ o bàbá rere má bàyọ̀ ní jẹ́. má bàyọ̀ o má bàyọ̀ o ọlọ́run gbogbo ẹ̀ pariwo má bàyọ̀ o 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 lórí ọmọ má bàyọ̀ o lórí aya má bàyọ̀ o bóyá lórí ọkọ má bàyọ̀ o bóyá bàbá rere má bàyọ̀ mi jẹ́ bàbá rere má bàyọ̀ mi jẹ́ bàbá rere má bàyọ̀ mi jẹ́ bàbá rere má jayọ̀ mi jẹ́ bàbá rere má jayọ̀ mi jẹ́ bóyá ògo náà bà lórí o ògo náà bà lórí o. sọ́ọ̀sì sùn tí a ní. wọ́n lè àlàyé sí náà wọ́n lè àbí bá náà tún lè jẹ́. ọlọ́run á sọ̀rọ̀ dáyọ̀ ọba tó gbénu ẹ̀rí sọlá tó gbénu ẹ̀rí kù yúmúyúmú ní òjò.
ògo náà balẹ̀ mi o. ògo náà balẹ̀ mi o. àwọn lọ́wọ́ ó yá àṣẹ náà balẹ̀ mi o. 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 kò kú mọ́ ó náwó ọ̀gá rẹ̀. kò kú mọ́ máa sọ fún wọn wípé ẹ̀kọ́ bá kú àbọ̀ ọba wọlé dé. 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 ó kù ìṣẹ́jú kan péré. ẹ̀kọ́ bá kú àbọ̀ ọba wọlé dé. ẹ̀kọ́ bá kú àbọ̀ ọba wọlé dé. Jésù ló wà wá Jésù ló wà wá Jésù ló wà wá. wọ́n bí ẹ̀ló ẹ máa fọ́tọ̀ ẹ dákun ẹ máa fọ́tọ̀ ẹ máa fọ́tọ̀. ẹ gbé ọwọ́ yín lé ìṣẹ̀dá yín. ẹ gbé ọwọ́ yín lé ìṣẹ̀dá yín ìwọ tó bá wù ní ọgbàdúrà yìí afẹ́ wọnú ọpẹ́ lọ nìyẹn. ẹ gbé ọwọ́ yín lé ìṣẹ̀dá yín ẹ sáré gbàdúrà kan ṣoṣo yìí. ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ ẹ porúkọ Jésù kò tó la àtúnwá àti ayé já. Olúwa Olúwa lórí òkè bàbàrà ọlọ́dún yìí má jẹ́ péjú asán. Oh my God ẹ pariwo tó ìṣẹ̀dá mi rọ̀ mọ́rẹ́ kí n tó kú níbi àdúrà dáa. Eré Jésù kó bá wa gbé ká. Látọwọ́ iwájú látọ̀dọ̀ àwọn màmá àdúrà nínú Olúwa. Ẹnìkan ó bẹ tó fẹ́ràn wa, a ó fẹ́ wa. Ìfẹ́rẹ́jú tí yóò kàn lọ, a ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé kọ́ra sí ẹ bónidú alálẹ́ kòrò ṣùgbọ́n rẹ igi tán ni a ó fẹ́ wá. Olúwa Olúwa orúkọ rẹ ti rìn tó ọba lẹ̀rí ní òpó ayé ọ̀sọ̀rọ̀ dayọ̀ orúkọ rẹ ti rìn tó. Olúwa Olúwa wa orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé orúkọ rẹ ti ní ìtò. ẹni tó bá mọ̀rẹ́ Jésù ló dìde jó èmi mọ̀rẹ́ Jésù ló dìde jó. ẹni tó bá mọ̀rẹ́ Jésù ló dìde jó èmi mọ̀rẹ́ Jésù ló dìde jó. èmi ò yan o bàbá èmi ò yan o bàbá. àánú lálà nígbà látọ̀dún tó kọjá. èmi ò yan o bàbá èmi ò yan o bàbá. orí mi tí ó kọ fìlà ara mi tí ó kọ ẹsẹ̀ mi tí ó kọ bàtà èmi ò yan o bàbá. ó ti yá mọ́. ẹ mọ nísìn àròjà òkú tó ti kú kò lè bá bá ní sókè láìláì pọ̀n bá. alàgbà ọmọ ẹ̀mí ẹ máa gbọ́ òkú tó ti kú kò lè bá bá ní sókè koríko ló wà gbogbo bọ́ọ̀dì mi o. gbogbo bọ́ọ̀dì mi o. gbogbo bọ́ọ̀dì mi o. Olúwa jọba Olúwa jọba lórí lórí Olúwa jọba Olúwa jọba Olúwa jọba lórí lórí. ọ̀pọ̀ mi ni Olúwa lógo ọba yìí àwọn tó wà nìrí. ọba kọ́dà ọba mẹ́ta alágbẹ̀dẹ ayọ̀mọ́ onípín kádàrá wá gbé ọ̀gá. ẹ wò
tí bá sọ fọlọ́run kò ṣe tó. àwọn olóò sílò dáná tí èmi bá sọ fọlọ́run kò ṣe tó. tí bá sọ fọlọ́run kò ṣe tó. láti orí pẹpẹ ẹ jẹ́ ká dìde dúró ẹ jẹ́ ká máa bọ̀. ijó dijó àtòrí pẹpẹ wọn mọ owó wọn pẹ bọ. ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. kéré. látòrí pẹpẹ wọn wí pé ọlọ́run dáadáa lọ́lọ́run mi. ó ṣe mí dáadáa sọ̀rọ̀. ẹ̀yà ìṣọ̀lọ́run dáadáa lọ́lọ́run mi. bàbá wa ti bẹ ní ọ̀run ọwọ́ ní orúkọ rẹ ìfẹ́ ti rẹ ìdájọ́. bóyá bàbá mi yàtọ̀ lọ́run ní bàbá mi yàtọ̀ lọ́run ní. thank you father. alọ́gbàrá wà sí. ó ti pọ̀ jù ó ti pọ̀ jù ó dábàá o. nínú ìwé ọwọ́ mi yìí ẹni tá a sí lójú ẹ̀mí ló lè rí. ẹ wo irọ́ ni àwàdà ni màmá wa ọlọ́jùmọ̀kẹ́ ẹ jẹ́ kí màmá máa bọ̀ màmá ẹ wá súre fún èèyàn 101 ẹ yára ẹ̀rín lẹ̀. ọ̀nà tọ́lọ́run gbà sọ̀rọ̀. díẹ̀ ẹ jọ. Máàmì ẹ dúró báyìí. díẹ̀. Ẹ̀rọ àjọ mọ̀ lọ́wọ́. Máàmì èèyàn 101 just 200 ẹ jẹ́ wo bí ìyanu yẹn ti máa ṣẹlẹ̀. 200 èèyàn 101. Ó dáa náà. Ó dé ní. Ẹrú Ọlọ́run bà mí o kò sóhun tí kò lè àròjà. Ẹrú Ọlọ́run bà mí o. Ẹ máa gbà lọ́wọ́. Ẹ máa pa sẹ́wó. Tó sí. Ẹrú Ọlọ́run bà mí o kò sóhun tí kò lè ẹ̀rí àpẹ́sì. Ẹrú Ọlọ́run bà mí o. Kọ́lá let's go roja naija. Àròjà rẹ kó bá mi. Mọ́ báyọ̀ o bàbá rere mọ́ báyọ̀ mi jẹ́. Sámbà yẹn ti pọ̀ jù. Níbo ni màmá Adéoyè wà náà? Màmá Aládùúrà Adéoyè. Ẹ jẹ́ kí màmá máa bọ̀ bí ẹ bá pàtẹ́wọ́ ẹ̀fẹ́ ṣe mẹ́jọ. Màmá Aládùúrà Adéoyè àtẹ́wọ́ ìwọ tó dọ̀kà pàtẹ́wọ́. Kò bá rẹ́sù kò yìnbọn mẹ́sù. Àròjà kò bá rẹ́sù kò yìnbọn mẹ́sù. Lérò lẹ́yìn sí ìrẹ́ kóbá 200 ta ló lé kọjú dáàsì. Kóbá yémi ìwánsì dáadáa yìí kù ìsàrídò nàṣídà lódà zúwà mo bọ̀. Sẹ́rí Àròjà ẹlẹ́sẹ̀ burúkú ni. ẹni tí Ọlọ́run ṣe tìrẹ ta ló lé kọjú dáàsì. Ẹ má dábẹ̀. Àkúfayọ̀ àkúfayọ̀ àgbé àlejò. Ẹni tọ́ Ìrú ẹ̀wà. ẹ
ẹ tẹ́wọ́ àfúyẹ̀yẹ̀ ẹ tẹ́wọ́. àfipìlẹ́lẹ́lẹ́ lórí òtítọ́ àfipìlẹ́lẹ́lẹ́ lórí òdodo. ẹ dúró báyìí torí kámẹ́rà Allahumma salli ala ẹ máa wo kámẹ́rà báyìí Allahumma salli ala sayyidina Muhammadu èèyàn 41 tó lè yọ̀dá just 200 naira fún yín ẹ jẹ́ wò yanu tó máa ṣẹlẹ̀ ẹja ṣe pápápá. Hallelujah ránṣẹ́ o, wọ́n máa fà hallelujah ránṣẹ́. ẹja ṣe pápápá. Nígbà táwọn láyé máa gbé, ẹ ò jẹ́ máa gbé, ẹ ò jẹ́ máa gbé Jerusalem. Wọ́n máa fà hallelujah ránṣẹ́. fẹ́ràn yín náà just 200 naira ẹ tẹ́wọ́ síwájú 200 bàbá akọrin bàbá akọrin grandma ẹ dàgbọ́ ẹ bá ń sẹ́wọ́ Awólọ́wọ̀. Olùsọ. Kọ́lọ̀ di ẹ̀rọ ọ̀run wọ̀. Inú jájì. Bàbá akọrin láì nílò mọ̀pẹ́nu ọ̀tọ̀ lọ́pẹ́ ọdún tó lọ ọ̀pẹ lọ́dún lọ́pẹ́ tọdún yìí màmá ní ẹgbà màmá àtórí ṣe ọ̀gá àwọn àtórí ṣe àwọn àti ṣe yìí ní ẹjọ́ dúró jẹta ní liberty ẹkú rẹ̀ bàbá akọrin ọpẹ́ ọdún tó lọ ọ̀tọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ó sì kó fún ìbẹ̀rù ìpẹ̀tù ángẹ́lì ọ̀rọ̀ hallelujah 200. ó padà bọ̀ sílùú òkú. Ìyá sọ̀rọ̀ ẹ bá mẹ́pẹ̀rù méjì ẹ wá wo bí sẹ́ẹ̀rì tó ń gbé ajáde yìí ẹ mọ̀ fún ọ lówó ẹ̀ nẹ́tọ̀ yìí Àkókò yìí o. Fọ́nù gbé mi tí dìde. wọ́n tọ́ kù. Mama elu ẹfẹ fi lẹsẹ kí lẹ wí ọdún tó lọ gan èlò ẹ̀lò ẹ fún ọ̀mọ́lá kan ní abẹ́ dàkú Kò sáyé lókè, wọ́n lè fún mi lókè. ẹ fún ọ̀mọ́lá kan ní abẹ́ sákàtí ọba ti wà lọ́wọ́ kí lẹ wí ẹ máa mú tọ̀dọ̀ mi kí wọ́n fẹ́ yún kéde lọ ẹ dàkú. tí bá sọ pọ́lọ́run ò ṣe tó. ẹ fáwọn olùlà lòwò ẹ fáwọn olùlà lòwò ẹ jẹ́ máa ń sẹ́ ẹ mú wa ẹ mú wa ẹ jẹ́ máa ń sẹ́ ẹ wo ẹ fún ayàwòrán lọ́wọ́ ẹ dàkú ẹ bá ń pín ẹ jọ mo ṣe ń pín ẹ jọ. ẹni ẹ̀jẹ̀ tẹ̀ ń kọ́ ló lè yá. ẹ gbà mí ọmọ rọ wàhálà ò ti rọ ọ̀họ́. lẹ́yìn ayẹyẹ iná gorí ilẹ̀ jù tòótọ́ òjò pàmò kayọ́là. ẹ ṣe pápápá. ẹ̀rí láàrin àforífojì àìjá lónìí. ẹ̀rí níwájú ogun Ísírẹ́lì ọba mi apakura kájà. láì ní dọ́là pẹ̀lú bákan náà. ẹ̀rí owó ojú mi o. kábíyèsí bàbá ẹ bọ̀. ọ̀dọ̀ mi ni ọ̀yà
mi ò owó ojú mi ò tó máa bọ̀ gẹ́gẹ́ bí ọgbà tòní irú ìyá ẹ̀yára ẹ dá lóò kí ló ń ṣẹlẹ̀ nẹ́tíwọ́ọ̀kì ò ṣe bá ń bẹ lójú ogun. ẹ wo bí ẹ padà wọ̀ bí ìràwọ̀ ní aṣọ báyọ̀ ẹ gbọ́ bá àwọn olùṣe pariwo yín ṣe ẹ dúró ẹ wá bí ẹ bọ́ sí bí ọ̀nà méjì sọ́nà mẹ́ta lẹ́sànwó sí oníkálùsì ń jájáde ẹ̀ fún lówó àwọn onílù yìí ẹ máa fún ọ lówó lẹ́yìn eléyìí àgbẹ̀ bá jìnlẹ̀ láì ní tó nà pẹ̀lú rárá ẹ wo bí owó abẹ́ pẹpẹ ẹ máa kó ẹni sùúrù ẹ jẹ́ tẹ̀ síbẹ̀ 21-27 kí ló wí ní 2000 kan lọ kí ló wí ẹ dúró 21-27 ní oko. 21-27 ẹ kó káṣí wa ẹ yára èlé jẹ báwo ó ti dé olórí aya falọlá owó kílódé ẹgbẹ́ owó yìí jẹ́ aya ìgbẹ́ fadélé ọdẹlẹ màmá àdúrà ẹja Jésù màmá máa bọ̀ ẹja jésù ikọ́ni jp wòlíì ọlọ́run bóyá ẹ súre fún mi kí n má mọ̀ra rè ó kù ìṣẹ́jú márùn-ún tí mo ní lórí ìlú màmá èlé lọ́jọ́ fi dúpẹ́ ẹ̀kọ́ wa ṣe pápápá arambabura arambabura títí kúta tó fi tètè arambabura rè arambabura òní tọ́lọ̀ yìí o owó abẹ́ pẹpẹ mú wá arambabura mi arambabura owó abẹ́ pẹpẹ owó kílódé ẹ fún bàbá ìlú owó tiẹ̀ mọ́ ẹ wá bá wọn nínú ẹnu wo. ilẹ̀ pọ̀ gbogbo àwọn ọ̀dọ́ nípa hallelujah ẹja jẹ́ hallelujah hallelujah o láì ní dòònà pẹ̀lú rárá ẹ jẹ́ gbàdúrà kan ṣoṣo yìí ẹ jẹ́ porúkọ Jésù tó ẹ jẹ́ gbogbo wọn dìde dúró iná ìdí òní ṣàgbákò yíyọ ìṣẹ̀dá mi má jẹ́ ṣàgbákò ayé ẹ jẹ́ pàtẹ́wọ́ ní mẹ́ta wá. aliwulu wa mi a sì àtàlẹ́ aláwù náà. àlà yẹ́ aláwùlù máa sáwà ìlà àyà sí náà. bàbá mi àrò wá sí ẹ̀mọ́ múra lẹ̀. ẹ jẹ́ kí àtẹ̀wọ́ yìí oró ṣé mo ṣe pàtẹ́wọ́ rẹ̀. ìdìgbò ní ṣàgbákò yìí dán. ìpín òní ṣàgbákò yìí yọ. ìṣẹ̀dá mi má jẹ́ ṣàgbákò ayé á pariwo. ṣé òṣèlégbè ni ìpín òní ṣàgbákò yìí yọ. ìṣẹ̀dá mi má jẹ́ ṣàgbákò ayé. jẹ́ kí àtẹ̀wọ́ yóò ní kìmí. wá. ọlọ́run abíoyè apáta pìtì àlùfáà tó jẹ́ sátánì níyà ìdìgbò ní ṣàgbákò iná ìpín òní ṣàgbákò yíyọ ìṣẹ̀dá mi má jẹ́ ṣàgbákò ayé ẹ pariwo. ìdìbò ní sàgbákò yíyọ. ọlọ́run ṣe bọ́lá o. ìdìbò ní sàgbákò yíyọ. ìṣẹ̀dá mi má jẹ́ sàgbákò ayé. ó dẹ̀ kú ìṣẹ́jú kan. Jésù ẹjẹ jẹ́ kálágbàrọ wá sí ẹjẹ kí wọ́n máa múra lẹ́kẹ́ wá lè ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún láàrin ìṣẹ́jú kan péré mẹ́ta làtẹ̀wọ́ àwọn òòtá láfíjọ́ Mósè ìmọ̀ládé ó kù ìṣẹ́jú kan péré bàbá àdúrà ló wà sí fẹ́tọ̀ program mẹ́ta làtẹ̀wọ́ àwọn òòtá láfíjọ́ Mósè ìmọ̀ládé. ó yá mo fẹ́ rí bàbá tó fẹ̀mí mímọ́.
hallelujah hallelujah hallelujah. bọ́bẹ̀ bí ẹ sí ní ìkórìtà tí ogun ìdílé sọ ọ́ sí lórúkọ Jésù àánú ṣàwárí ẹ̀ fún ọ. àmín Jésù. wọ́n bẹ gbogbo owó tó wà níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí sún sí ọwọ́ iwájú níbí. gbọ́dọ̀ tó jẹ́ ìwọ tí wàhálà àánú gbà wá ṣiṣẹ́ tó àánú. àánú ò kì í ṣàdédé lọ sí ilé ọ̀lẹ bí kò ṣe pé ilé alágbára ènìyàn. súnmọ́ ọwọ́ iwájú níbí àánú mi ni ó ṣe àánú mi ni ó ṣe màá wọ tí ìwà ṣe àwọn tó bí mi o àánú mi ni ó ṣe ó yẹ pariwo àánú mi ni ó ṣe àánú mi ni ó ṣe màá wọ tí ìwà ṣe àwọn tó bí mi o àánú mi ni ó ṣe. ní ìkórìtà tí àánú ti sá fún ọ àní lóru òní àánú wọ orí padà. bí Jésù. àánú mi ni ó ṣe. Ọlọ́run. àánú mi ni ó ṣe. màá wọ tí ìwà ṣe ọwọ́ mi o. àánú mi ni ó ṣe. ó yẹ pariwo. àánú mi ni ó ṣe. Ọlọ́run. àánú mi ni ó ṣe. màá wọ tí ìwà ṣe ọwọ́ mi o. àánú mi ni ó ṣe. ìwọ ni ó pariwo níbi tó wà yẹn jẹ́ kí ariwo orúkọ Jésù yẹn jẹ́ kí áńgẹ́lì yẹn kó rí ọ lórí. pariwo ẹ̀mí mímọ́ ní ìkórìtà tí àwọn alágbára kòkó ti gbà àánú sọnù lọ́wọ́ mi Ọlọ́run ṣàwárí ẹ̀ padà lórí. ní ìkórìtà tí ogun ìdílé ti mú àánú sá fún mi Ọlọ́run orí òkè yóò ó yẹ ṣàwárí ẹ̀ padà lórí ẹ̀dùn ààrẹ dá. lórúkọ Jésù ẹ̀mí mọ́ o ní ìkórìtà tí alágbára òkùnkùn ti gba àánú kúrò lọ́wọ́ mi Ọlọ́run gbà padà fún mi. Olúwa gbà padà. Olúwa gbà padà. Olúwa gbà padà. Olúwa gbà padà. ní ìkórìtà tí àwọn alágbára òkùnkùn ti gba àánú sọnù lọ́wọ́. gbàdúrà Jésù Olúwa wa. àmín Jésù. Bíbélì pé ó ní èmi ó ṣàánú fún ọ tí èmi ó ṣàánú fún. pariwo orúkọ Jésù ní ẹ̀kan pariwo ẹ̀mí mímọ́ Ọlọ́run bàbá rere ó yẹ ṣàánú fún mi lórí ẹ̀dùn àrẹ̀dá. Jésù. ẹ̀mí mímọ́ Ọlọ́run orí òkè bá. ó yá tì í jáde. gbàdúrà ó yá tì í jáde. Jésù Olúwa wa. àmín. Jésù Olúwa wa. àmín Jésù. Bíbélì pé àmì ni ìdáhùn àdúrà pariwo orúkọ Jésù tó pariwo ẹ̀mí mímọ́ ìwọ fàmọ́ra àánú gbà kí ló ń dúró ṣe láyé mi wọ́n yẹ fàyè mi sílẹ̀ àdúrà rẹ̀ dá orúkọ Jésù ẹ̀mí mímọ́ ọ̀fàmọ́ra àánú gbà kí ló ń dúró ṣe láyé mi ó yẹ fàyè mi sílẹ̀ ó yẹ fàyè mi sílẹ̀ ó yẹ fàyè mi sílẹ̀ kí ló ń dúró ṣe láyé mi ó yẹ jáde ó yá fàyè mi lẹ̀. fún àdúrà Jésù Olúwa wa. àmín Jésù. Jésù Olúwa wa. àmín. mo fẹ́ kó pa àtẹ́wọ́ ìwọ tó wà ní ọwọ́ iwájú òní dèrò ìsúnmọ́ ẹbí àṣẹ ọba kan lọ́rọ̀ Jósẹ́fù lẹ́wọ̀n àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù jáde lórúkọ Jésù àṣẹ tó dè mí ẹtú mi. àṣẹ ọba kan lọ́rọ̀ Jósẹ́fù lẹ́wọ̀n àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù jáde lórúkọ Jésù àṣẹ tó dè mí ẹtú mi. ó yẹ kó o lè gbéra níbi tó wà yẹn dáadáa àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù lẹ́wọ̀n àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù jáde lórúkọ Jésù àṣẹ tó dè mí ẹtú mi. àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù lẹ́wọ̀n àṣẹ ọba kan lọ́yọ̀ Jósẹ́fù jáde lórúkọ Jésù àṣẹ tó dè mí ẹtú mi. lórúkọ Jésù àṣẹ tó dè mí ẹtú mi. orúkọ Jésù àdéhùn.
ẹlẹ́dàá o wá dìde kí o ràn mí lọ́wọ́. torí ìjọba àkókò gbá ìṣẹ̀dá yẹn mú ní ìkórìtà tí mo ti ń gun òkè tí mo ti ń jábọ́ ọlọ́run gbé ìjà mi jà lóru yìí àmín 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 torí ìjọba bolore bá ṣàṣe tí aláàánú àṣàṣe pé aláàánú jó lóore lọ o ẹ jẹ́ pariwo aláàánú jó lóore lọ o. ó jọ sọ̀rọ̀ aláàánú jó lóore lọ o aláàánú jó lóore lọ o Jésù aláàánú jó lóore lọ o bolore bá ṣàṣe tí aláàánú àṣàṣe pé aláàánú jó lóore lọ o. Ẹ̀rí tóbi drama ministry ó kù ìṣẹ́jú méje. Olùgbàlà gbóhùn mi bàbá gbóhùn mi kó wá sọ̀dọ̀ rẹ bá mi níbi àgbélébù Olúwa jọba mi. mo ti wà nínú wọn alábùkún bá mi níbi àgbélébù. ó kù ṣẹ́jú kan péré bàbá àdúrà rẹ̀ jà wọ́n máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. aláàánú jó lóore lọ o Jésù aláàánú jó lóore lọ o. olóore bá ṣàṣe tí aláàánú wá ṣàṣe pé aláàánú jó lóore lọ o. ẹ pariwo. aláàánú jó lóore lọ o Jésù. aláàánú jó lóore lọ o. olóore bá ṣàṣe tí aláàánú wá ṣàṣe pé aláàánú jó lóore. ó yá aláàánú jó lóore lọ o. aláàánú jó lóore lọ o. aláàánú jó lóore sọ̀rọ̀. aláàánú jó lóore lọ o. aláàánú jó lóore lọ o. aláàánú jó lóore. aláàánú jó lóore lọ o. amen. ẹ jọ̀ọ́ jẹ́ kí ènìyàn méje ẹ jẹ́ kó máa gbé ìgbésẹ̀ àṣeyọrí bọ̀ wá bíbá yìí láàrin ìṣẹ́jú márùn-ún péré tí wọ́n fún mi tí mo fẹ́ lu ẹjọ́ ẹ jẹ́ ká ṣe pápákọ̀ ẹ jẹ́ ká súnmọ́ bíbá yìí bó bá ti ń súnmọ́ bíbá ẹ jẹ́ àjọ gbé ọwọ́ wa méjèèjì yẹn sókè dáadáa níbi tó wà yẹn ẹ jẹ́ àgbé ọwọ́ méjèèjì sókè ẹ jọ gbogbo àwa ẹ̀yà àdúrà ẹ jẹ́ àdìde ẹ jẹ́ àdìde bá àwa bá ti dìde tá a ti gbàdúrà ó ti tán Ọlọ́run ẹ jẹ́ káwọn ọmọ ìjọ jókòó ẹ jẹ́ àjọ gbé ọwọ́ yẹn méjèèjì sókè ṣùgbọ́n èèyàn tó mọ̀ wípé ìrìn àjò ọdún yìí máa pé òun náà ẹ jẹ́ kóun náà kún wa kóun náà gbé ọwọ́ yẹn méjèèjì sókè orin yìí ni kó pariwo níbi tó wà yẹn láàrin ìṣẹ́jú márùn-ún yẹn orin yìí ló máa pariwo wàá sọ wípé àánú ni mo béèrè ò bàbá ò àánú ni mo béèrè ohun tèmi fẹ́ fún ẹ ní bíbá yìí nìyẹn àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè àwíjàre màmá kọ́ o àánú ni mo béèrè ẹ pariwo dáadáa. àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè. Ọlọ́run bó bá sọ̀rọ̀ ó jẹ́ máa dùn mí fún ẹ. àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè àwíjàre màmá kọ́ o àánú ni mo béèrè. Bíbélì wípé mi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún. Ìwọ tó mọ̀ wípé àánú máa fọ̀hún ayé rẹ lọ́dún yìí tó mọ̀ wípé ìrìn àjò ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí pé àánú Ọlọ́run máa fọ̀hún ayé rẹ ó dá láàrin ìṣẹ́jú kan sáré fi ọwọ́ yẹn lù wọ́. Àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè. Ohun tẹ̀mí Ọlọ́run ní kèmí lò fún ẹnìyẹn àánú ni láàrin ìṣẹ́jú márùn-ún yẹn torí pé ayé tèmi nílò àánú. Àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè àwíjàre màmá kọ́ o àánú ni mo béèrè ẹ sọ̀rọ̀ o àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè àánú ni mo béèrè o bàbá o àánú ni mo béèrè àwíjàre. Ẹlẹ́dùmarè ó jẹ́ àdúpẹ́ o Ẹlẹ́dùmarè ó jẹ́ àdúpẹ́ o. Ẹlẹ́dùmarè ó ṣe Ẹlẹ́dùmarè ó ṣe àdúpẹ́ o. àìmáyé òpó òjò lọ́rọ̀ tilẹ̀ ti fi wọ́n mọ́.
àwà láyé àtúwà láyé amóríbalẹ̀ ayé ológo Elédùmarè ó ṣe. Elédùmarè ó ṣe àdúpẹ́ o Elédùmarè ó ṣe àdúpẹ́ o. Jésù má ṣe bá wa rìnrìn àjò lọ́dún tá a wà yé. Jésù má ṣe bá wa rìnrìn àjò lọ́dún tá a wà yìí. Káwa má ṣubú ara, káwa má ṣubú ẹ̀mí, káwa má ṣubú ara o, káwa má ṣubú ẹ̀mí, káwa má ṣe dẹni àwa ká o lọ́dún tá a wà yé. Elédùmarè ó ṣe Elédùmarè ó ṣe àdúpẹ́ o. Lónìí ìgbà ó ṣe àdúpẹ́ o. Elédùmarè ó ṣe àdúpẹ́ o. Ohun ànílà ń gbé lárugẹ. Ohun ànílà kárẹ̀ máma jẹun rámáyé. Ọlọ́run ẹ̀mí mi máma jẹun rámáyé. Ọlọ́run bàbá rere máma jẹun rámáyé. Jésù yé bóyé. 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 Alágbàwí yé bóyé. Jésù yé bóyé. Jésù wo ṣe tó bá ti dé. Lẹ́mi ní Jésù wo ṣe tó bá dé. Tẹ́mẹ̀lẹ́ Jésù wo ṣe tó bá ti dé. Lẹ́mi ní Jésù wo ṣe tó bá dé. Tẹ́mẹ̀lẹ́ Jésù wo ṣe tó bá ti dé. Lẹ́mi ní Jésù wo ṣe tó bá dé. Ọ̀yà aláìmọ̀ kúrò lọ́nà jẹ́jẹ́. Aláìmọ̀ kúrò lọ́nà jẹ́jẹ́ lọ. Àbà. hallelujah hallelujah láì ní dùnà pẹnu ẹ jọ̀wọ́ ẹ bá wa sí orin inú ìwé ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ tó kàn fún ìwàásù tí ẹ bá ti kọ ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ tó gbẹ̀yìn yẹn. ẹ̀yin ọmọ òní ẹ̀dá òrèké. Afọ́jú lọ́lọ́ ìgbàgbọ́. Àfọ̀jù lọ́lọ́ ìgbàgbọ́. Ṣé Ọlọ́run? Kó mọ̀ jẹ́ Ọlọ́run. Ọlọ́run ni olùtúmọ̀. Ọlọ́run ní olùtúmọ̀. Ọ̀nà rẹ̀ yé wa. Lójó ọ̀rọ̀ yé wa. ẹ̀sán fáráyé pé. Jésù bọ̀. Àsọ̀ fáráyé. Jésù bọ̀ aráyé gbọ́. Jésù bọ̀. ẹ̀yin ọmọ ogun ẹ̀dáhùn. pé Jésù bọ̀ ẹ̀yin ọmọ ogun ẹ̀dáhùn rẹ́gírí. Ẹ̀sọ̀ fáráyé pé Jésù bọ̀. Ẹ̀sọ̀ fáráyé pé Jésù bọ̀. Àráyé gbọ́. Jésù bọ̀. ẹ̀yin ọmọ ogun ẹ̀dáhùn rẹ́gírí. Yá ọ̀rọ̀ mi mọ́ Olúwa apáta kìtì ọ̀rọ̀ apáta kìtì ọ̀rọ̀ apáta kìtì ọ̀rọ̀ ẹ̀rí fún akágbọ́ ọ̀rọ̀ mi mọ́ Olúwa apáta kìtì ọ̀rọ̀. Lílá ìsàkálì ìjà sọ́mà. Ìjà símọ̀ lè sọ́kàwọ́ lè jọ́kà tí ìlọ́wọ́ lè sọ́tú. Àwọn olùṣègùn látọ̀ ọ̀rọ̀ jà gbàgbàgbà ọmọ
tó bá ti dúpẹ́ yọ. ìbára bíjú kàwé wálé àṣàyà ìlà olùjọ́sìn jáṣe báyìí. alábàbù ní máa bu ara ìta. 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 ọlọ́wọ́ balẹ̀ dúró. ó yá. ọlọ́wọ́ sọ̀rọ̀ dáyọ̀ bàbá ìwàásù bàbá mi. alábàbù ní máa bu ara ìta. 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 wàrà sí jálì lákàlì sọ́kàlì fọ̀rọ̀ síta wúlù dáná. olúwa sọ̀rọ̀ káyọ̀ bàbá mi. ọlọ́run bó ṣe mú fẹ̀dẹ́rà. ọlọ́run bó ṣe mú fẹ̀dẹ́rà sẹ̀. torí lànà yóò ti rọ̀ mí lọ́rùn. ìbílẹ̀ kíkí gàláyé. ọlọ́run bó ṣe mú fẹ̀dẹ́rà. ọlọ́run bó ṣe mú fẹ̀dẹ́rà. torí lànà yóò ti rọ̀ mí lọ́rùn. wàhálà ọ̀sánì alẹ́ alẹ́ kẹjọrí ọ̀sán ilé ìjàlẹ̀ alẹ́ ọ̀sìnbùlì ta bàtà síríbù ìyá rẹ̀ kálẹ̀ ẹ̀rí búrabúra bú ọ̀sán ìjà wúlò ìjọba ọ̀sán ìjà ó ti yá wúlí bìkìrà ọba jẹ́ bí dán. ọlọ́run balẹ̀ rí o òkú ló gbọ́dún bàbá nínú ìlú ìlú ọmọ sí. ó yá ìrànlọ́wọ́ dìde ìrànlọ́wọ́ dìde. ọmọ ìlú gbọ́ ìrànlọ́wọ́ dìde ìrànlọ́wọ́ dìde. ọmọ ẹ̀dá tó ṣẹlẹ̀ yàmí o ìrànlọ́wọ́ dìde. ó yá dìde kíákíá dìde ìrànlọ́wọ́. Pàtó òkò mi, arúgbó ọjọ́ rẹ̀ dìde pé, arúgbó ọjọ́ rẹ̀ dìde pé, arúgbó ọjọ́ rẹ̀ dìde pé, dìde kíákíá dìde ìrànlọ́wọ́, arúgbó ọjọ́ pàtó òkò mi, arúgbó ọjọ́ rẹ̀ oye ojú ìwà àkóso iná ni tìkan ó tìkan ojú ara. Àwọn bàbá mi ló wú àmọ̀rẹ́ o. Simoni Musali ala sifili jarakali asawa olùkàkọ́. Ó yá báyìí láti rí ẹ̀bí ọ̀pọ̀ bóṣù. Ọ̀la ṣeré lọ́wọ́ bóṣù. Ọlọ́run bàbá ọmọ gbogbo rẹ̀ dùn mí. Kábíyèsí ọlọ́run bàbí adóye bá gbọ́ mọ́. Wàá báyìí sọ́kàlì àṣà kiri wúlò àṣà wà bàrà òṣàpá. Ó ti yá àtìyáwó ara òwò àtìyáwó ara òwò. ọlọ́ọ̀bá lè lò ẹ̀rí tó sì tó lẹ́dùn fún ẹ̀rí tó sì yó ẹ̀rí tó sì yó ẹ̀rí tó sì yó ẹ̀rí tó sì yó alólàbọ̀ mọ́dúró wa. ó ti yá àtìyáwó ara òwò àtìyáwó ara òwò. àṣẹ iná iná kì í jó àtìyáwó ara òwò. àbẹ̀lẹ̀ olùjẹ́gun abẹ̀lẹ̀ ọ̀rí. òkú mọ́tà níbo ló wà. òkú mọ́tà gbé ìdẹ́lẹ̀ yó. wàrà mà sí ìlú sá. káyọ̀sí ọlọ́run wá sí bàbá ọmọ. wàhálà náà sípa ìhùlẹ̀ yá sí kálẹ̀ lára sí wa ṣáídá. ọlọ́wà sọ̀rọ̀ máa bá mi. kábíyèsí ọba aládé ńláńlá. wàrà má sì ń balẹ̀ àṣìyá àwákàlẹ̀ àlàyé ńlá. wàlẹ̀ àlá kúlíyà ìdáwà àlìyá àkàlẹ̀ sábàrẹ̀ sáwàlì ìjàràbà wúlá. múlímúlí yasa
ìjà ó yá àṣìyáwó àlàlà sẹ́ àṣìyáwó àlàlà àlẹ́nu owó dáná ní mọ́lòlúwa kò sọ́lá tàbí òwúrò ní mọ́lòlúwa ẹ̀jìdá ìgbà tàbí òwúrò. Ọlọ́run máa ń tó bá rere àbọ̀mọ̀fún bọ́ọ̀lù lẹ́nu mi àwọn olórí ìṣẹ́gun ráfẹ̀rẹ̀ ẹni tó sì mọ́ gbọ́. Ó yá ṣe báyìí kí tó ká lọ sáré sọ wípé ó yá àṣà ó làbàbí kálíkà àṣà ó làbàbí kálíkà àṣà ó làbàbí kálíkà ó yá àṣà ó làbàbí kálí o ọlọ́run tó sì sí bàbá mi o àṣà ó làbàbí kálíkà. Ẹ ṣe yìí. Jésù Olúwa wa ní orúkọ Jésù. Ọlọ́run àyàn agbórúkọ rẹ ga adúpẹ́ lọ́wọ́ rẹ fún sáà àti àkókò yìí eléyìí tá a rí gbà Ọlọ́run gba ọpẹ́ wa ẹ̀mí àwòlí Ọlọ́run gba ẹ̀yìn wa a yìn ọ́ ní gbogbo ọ̀nà Ọlọ́run ògo forúkọ rẹ o a pè ọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ wa ìwọ ní ọ̀rọ̀ Ọlọ́run bá wa sọ̀rọ̀ rẹ a máa yìn ọ́ lórúkọ tí Baba lórúkọ tí Ọmọ lórúkọ tí Ẹ̀mí Mímọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín àdúrà lórúkọ Jésù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Baba adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọmọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní sáà àti àkókò yìí fún orí ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà níwájú àwọn mọ̀mọ́ àti àwọn bàbá yìí láti bára wa sọ̀rọ̀ lọ́rùn lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀ka Jésù bá gbéra lọ́dọ̀ ẹ̀yin àrùn mi ọ̀run ẹ̀sítẹ́sítẹ́rẹ̀ ẹ̀rí yín láàrin wa Ọlọ́run bàbá rere bá ń pàtẹ́wọ́ yẹn jẹ́ kó dún bàbá bá mi ṣètò ayé mi o bàbá bá mi ṣètò ayé mi o Ọlọ́run tó lé bá mi ṣètò ayé mi o kó ní ìtumọ̀ ẹgbẹ́ pariwo bàbá bá mi ṣètò ayé mi o bàbá bá mi ṣètò ayé mi o Ọlọ́run tó lé bá mi ṣètò ayé mi o kó ní ìtumọ̀. ọwọ́ àwọn kan ò tí ì dùn mẹ́kọ̀ọ́ fowó ẹ̀ sọ̀rọ̀ tí kò wọ́n yóò sọ̀rọ̀ dáadáa bàbá bá mi ṣètò ayé mi o bàbá bá mi ṣètò ayé mi o Ọlọ́run tó lé bá mi ṣètò ayé mi o ó ní tí o mọ ẹ jẹ́ sọ́dọ̀rẹ́ bàbá bá mi ṣètò ayé mi o ṣètò ayé mi bàbá bá mi ṣètò ayé mi o Ọlọ́run tó lé bá mi ṣètò ayé mi o kó ní jùmọ̀. Ara kò lè ṣe ẹbí ò lè ṣe ara kò lè ṣe ẹ̀mí ló lè ṣe. Àwọn kan ti ń pàtẹ́wọ́ ìyàwó kan ti ń ṣe lọ́wọ́ ìgbésẹ̀ kan ló wà láàrin kú àti iyè ètò kan ló bá wá síbi ó dárun mọ́jú. Ara kò lè ṣe ọba lẹ́rí o ẹ̀mí ló lè ṣe pariwo ara kò lè ṣe ẹ̀mí ló lè ṣe. Ọlọ́run máa bọ̀ wá. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá o. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá o. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá o. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Máa bọ̀ wá Olúwa máa bọ̀ wá. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Fara bà mí Olúwa fara bà mí. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Fara bà mí Olúwa fara bà mí. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Fara bà mí Olúwa fara bà mí. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Fara bà mí Olúwa fara bà mí. Bóyá fara bà mí Olúwa fara bà mí. Fara bà mí Olúwa fara bà mí. Bóyá kérúbù dé o, séráfù dé. Kérúbù dé o, séráfù dé.
àgbààgbà níbo lẹ́wà o. ẹ̀yin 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 àgbààgbà níbo lẹ́wà o. bóyá àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ni bàbá tó fẹ̀mí mọ́ bora. àwa ní bàbá tó fẹ̀mí mọ́ bora. Màláìkà o. Ojúdé màláìkà. Ojúdé màláìkà o. Ojúdé màláìkà. Jésù Olúwa wa ó wà níbí. Jésù Olúwa wa ó wà níbí ní wákàtí mo wí eléyìí àṣà ìbùkún ọ̀run lónìí ó balẹ̀ ayé rẹ. Àmọ́lá ìgbọ́ lákòókò abẹ́ wa sọ ọlọ́run ẹ̀ ní àrìnsẹ̀jú mẹ́ta péré. Àwọn ẹ̀dá wa ń bí yìí ẹ sẹ́ni bá mi wo ìwé orin Dáfídì 121 pápá ìpàdé àwọn àríṣí.